de kan ti de kan do hiyo wa agore mi wa ago wi wa mutu ago do bai pataki o ne na kan se ro NML esu de tan ni tan ro ago wi wa me mi yo fa sin gbe magaya so me magaya hide pepe hide mi sin ale mutu do bai pataki ro nto mutu mi do wa go mutu do bai pataki especially mutu tan agreyan yi ho itan do sin gbe ro nto me ho do na hu ran e do sin gbe ro nto ho ba ro ewu kan nípa ho ba ro ko ewu na duro fi to si pátápátá kan mo se nbi o ni hire mi le yan hire o yan mo o do gbàgbọ́ mi do hire pe to no me o e mo ro yọjú sí mi lọ́kàn ka me lo mo jan cho e go asan lo go wa to bí e ma din tan no e ma din kan go yan ide e ma din kan si àjọgbọ̀n parí e si àjọgbọ̀n akra o me de ma din kan yan ide asan 3 ko egun e do nde me de wa do ko e tan me do dunu ma ga din kan bayi na ki yo ton yan gbon ni be tan ni àwọn sisiro kine po photo epo mu tu mi do bayi ni o ko fi to ha ba do buna ko to ho Kò fi tọ́ àbẹ́ dọ́kọ̀ náà kò mọ̀. ile mi ekine ko fi to ko me wa ni ma mo asan yin do ina ko fi to ho Bí ẹ bá bí ẹ ń tọ̀wẹ̀. mbi o ine àmọ́ mu bi eyan o yo fa kin do bẹ̀rẹ̀ ho o ma fi ke bu wa mi ko fi to ho ni mi sin ka de le si etan ti mo ho ko ni pátápátá mo ajere do mo ba sementi deji do bi e kwenu mi sin ka ba do bi e kwenu ti do ba gbenga bí ẹ te kú tán mo mo ko fi to ho imi fi to me po pátápátá fe ri bare do me gbẹrẹgbẹdi hine to fe ri bare tan me go ku hine to fe ri bare tan baba mi to di ero ine asan de ro ho me na mi lo da yo de wa yo se wa ito ero hine to ro me po ti ro ine mu asan ne mu wa abi mu bayi asan lo ina do fi ge we tan iro kan yen nanu yi na yide ni so mi do ku fi to na yiro kan asan tan jimi na go eyo ma gbon asan yin ji imi yan mo ya yiro e o de hi ho etan hine to mi na ho de fa asan tan ba se ju etan abi kone de mi na ho hine to mi na don wa mi go do don wa do go do nu e ko ni e o yi kone tan popo mi do don wa e do ya hara po tan no e do ba do e o yi kone tan seun me de man ba iwe e je hine to na do ago na mere ho na o dekpolo family dekpolo e yo mo ton fan o yiro na boya do won de do na yiro ma e okute me lo bo ku gbe me lo ma monde baiwe e yo mo ngo na do ago di ken we pe to jiti nyon we ku ti gbe nyon ba e baba inde na nyon nyon mo ngo fa na nya to hen to idi mo adoro nu we pe to ji mo kan se fan o bi ga bute ye ma do won de do na ni galaki bi ade mo do nu ko na mi e yo e wa nu edo bi ga o bi de ma ba iwe edo fon de go ye mo jan ya ho fe no fe ni no ite ni mo wa ye mo se fa me ko ajiji e ko aje e da ko ajiji lai ma je wuto ko lo ni mere ma wa go be so eru nye ma wa go obi to ma go wa nìkan nbi ma wa ran to mo wa ran no we obi lo ma go wa te na wa ran o torokun do du sura e yo dusu ra e ma ba yo lo ye wa nu be ti mo kon e mo kon do ba yo mo e o de ire de ba ye na de mo go do to na mo go do mo de mi ba ida du si kwa mi yan ko vi mo ba ye bi e te na mo lorun mi na e bi e te mi go ihun mi de lo gbe ti ni
torí Figa figa bone mi de gran gbeti ni. gran gbeti Jafe ma di ke na nande ni wani. níṣẹ́ De pepe ni wani ke do wa ni. Figa bu ni ba ya gba mo na bi e. O figa bu la de mi ojodo da ni. Gbe be ma kan horo se do o togo ko to kan se ro no go. Ine wa iye je ma di ke mo. Ine wa ti yo. E fa na mu na mi na ba ya. Ine ile ma kan se ka agba ni se ka ni se hori ma wa. iyo utu àgọ́ tó gba pàtàkì Ne ba pàtàkì lo. yẹni kò nya iro mẹ́rẹ́ máa bà ìwẹ́ yẹni kò nya ìdí ọmọ dẹ́gbẹ́ ní bàbá tó kú gbòòrò nǹkan tó kò hún gan lásán tí a tán mẹ́ dẹ́pẹ́ rẹ àsán tí a tán mẹ́ eyọ náà kẹlẹ̀ dẹ́pọ̀ gọ̀ọ́sì náà dẹ́pọ̀ làrí náà dẹ́pọ̀ ànàgó Kele leto mo bo na to lepo. kẹlẹ̀ ògbọ́ dẹ́pọ̀ ẹni dẹ́pọ̀ òhàn dẹ́pọ̀ ẹni dẹ́pọ̀ òhàn dẹ́pọ̀ torí òhàn pọ́nrẹ́ nìdó òhàn lọ mọ́nà ẹ̀ náà fi àhẹrẹ táyìnà mọ́ àsọpọ̀ torí ẹni mà wáyọ̀ ọkàn ìmọ̀ sí epo sọ ẹni lọ́dọ̀ ìmọ̀ ébò yìí ẹni ẹ̀ tàn lórí tó mi tó fún òbí díọ̀ ní àsọpọ̀ ẹni démi ìwúrò ìmọ̀ ẹ̀yìn mi àgọ́rọ̀ wa pàtàkì ló. kò fi tọ́ ẹni dúdú ni. yéé náà pẹ́ mọ bíyọ̀nù dúdú mi fáwọn òfẹ́ náà kú mi kò tó kán mọ́ mọ́ ni ẹ yà já ni. kí ẹ gọdẹ ni ẹ mọ ẹ fọn mi zeke iyọ̀dẹ ti fọn japan dọtí lo àndónú ẹ̀ ní nǹkan tán lábàdàn àtọ́ba kan dọtí mọ wáyé tọ́ tí mo lọ mo gbọ́ méjì mo lọ mo iṣẹ́ tí mo yí lọ méjì ọ̀nà tí mo japan mẹ́lẹ̀ náà sàrà báyìí kàn dé lo mẹ́rẹ́dọ́ǹde gbogbogbò yí ètò bí ọlọ́ ẹ pẹ́ ní kókó ni ẹ pẹ́ ní ìdè ni. lẹ́sìn mẹ́lẹ́dò lẹ́sìn èdò ndéèdò ẹ má bàyẹ̀ ọ̀ràn ẹ yọtí bí ẹ ti lọ túpọ̀ àmì wa ni yọ̀mádò ìtọ́. o sì ń yọ̀ tán mẹ́rin mọ́tò yọ̀ náà. ṣùgbọ́n ẹ̀ ń dekẹ́ndé pọlọ ìjà ń dọ̀rọ̀ wáyé tọ́dọ̀ sáré pé ó mèdè. gbẹ́gbẹ́ mi bí àgọ́ mẹ́rin ọ̀ ifá mi àwọn àrẹ́pọ̀ gbọ́rẹ́pọ̀ àti nírẹ́pọ̀ pẹ́pọ́ mi kìnnà tó bí àgọ́ mẹ́rin ò jí mọ̀ gbé mútu wá mídò báyìí. Dé da já dé da yọ bẹ́ẹ̀ máa yún ẹ̀wẹ́. máa yún ẹ̀. Ìrẹ̀tọ̀ ni. ìrẹ̀tọ̀ ni. Ìrẹ̀tọ̀ ni. ẹ yìrẹ̀ ní mi tó báyìí mi tó hó dẹ̀ kaka mọ́ kán sí ìdó ó họ̀gù yìrẹ̀ ní ti ń dúdú ni họ̀gù yìrẹ̀ dé. mi hìnrìn náà mẹ hó epo mọ yìí mẹgùn jẹtọ yìí tán ló họgùn náà yìí. tó mẹ́rin máa yan mẹ́rin yín mọ yín hàn balẹ̀ tán. Mo wọlé yọrọ kan àrẹ pọ ni. bẹ́ẹ̀ de táyìn báyìí ló hinẹ mi tọ káyọ̀dé wúwe oṣù rẹ̀ mímú tó dé sàn gòdò. asúré mi tó dé sàn gòdò tí òfin ní tó wà náà bí ẹ tètè Ní gọ̀dọ̀ wà náà bí ẹ tètè dé sàn gòdò ẹ ń yọ lọ ní sí. Bẹ́ẹ̀ máa ẹ gọ̀dọ̀ jẹ gbé ni. Ẹ gbọ́dọ̀ tẹ̀gò gan la. Àgọ́mọ́dọ́ torí mi. O máa dùn ún gan. o máa tẹ kó àwọn nǹkan sí. O máa tẹ̀ kó àwọn gan. àmọ́ tí mi á dùn ún gan mi ò tó dùn ún gan sí. mi á dùn ún gan Mo dùn dé máa gọ̀fẹ́ níbà. mi á dùn ún gan. mo gbàgbọ́ náà mi dé mi ò dé sunsun kò sí. àmọ́ mi lọ́mọ bá ìwé lẹ́ẹ̀kan yẹrẹ ló bá yé tán ẹ gbé jẹ́ ẹsẹ̀ ni nǹkan mọ̀ wá sí mi ẹ mọ̀ ẹ̀yọ ọkọ̀ àdẹ́dẹ́ ló sára mi. ẹ máa kọ́ ọmọ rẹ o ẹ lọ́jà mi tó bàjẹ́ sáré bẹ̀ fóònù kún mi fún akpọ́dé mọ́. àwọn àṣìríbò tó ṣe wẹ́rẹ́ jẹ́ ẹ̀mọ́jà tó ṣe ẹgbẹ́ tí kó àmàdé mo kọ́ àkọ́ àṣàmúrò yá mi gbọ́dọ̀ tí ẹ máa ń fi gẹ́ búba. yóò ká sáré mẹ́kọ́ ara dè ní pé má dé sọ̀sọ̀ kò ẹ̀. démi dé sàn kò tí ẹ yọ oṣù dẹ́pọ̀ tètè ní kò mẹ́rù mi gbọ́dọ̀ ní kò mẹ́rù bíbí tó hó dẹ̀ náà mo hó dẹ̀ náà mi báyìí mọ ẹ dá ma bàyìí wẹ bọ̀dá mi sàn kó tí ma ti náà bẹ́ẹ̀ bí ẹ ti nǹkan lọ kó ìpètò jì tán
wa ko to alo o dati o mere to mo lo tan ton mo di tan wa ko da je broda ton ji wa ko mo di mi to wa ko da je tan ton ji wa ko da je no yi ton ji ki mi pe son goro di eyo ye me ko yo yi pata yati yo yi si yati pengo ni o ti mo lu ko ton nde de aba iro mo que wali tan bien no himo se tan gbogbo nde mi ba iro ni mo se te la ki ko kan atete ma se sakijo ye mo ho e de me ni o mo se ato e fa ni dai jo awe e fa e ko me lo se mo se tan ye fa e mo ho de o ni ga ho sakida o ni ga ho hu ye mo kan de me kaka we do kwala me ayiro bi ke we ro titi yẹni tó mọ ayé ndudu. ẹgbẹ́ ni aláàgbó eyọ ni mi yọrọ ni bẹ́sù mi lòdì sangoto sara ńlá da aláàgbó níbi aláàgbó ní fàṣán wọlé mi gba weto mi ayọrọ fi kẹbọ ìdúró títí ẹ pátápátá mi kọlẹ bọ mọ pọn ẹ fún mi lójọ ìmọ. ẹ káàbọ̀ ẹ pẹ̀lẹ́ ẹ ṣe ye mo no ma yo fa mi no sime mo se alagbo le mi ni sime ma ho de alagbo pa chan wole eyo ni mi do mi go pon ye ni ari o ki ari o na ton na mi do ise tan alagbo ni iro ye mo wa fi mi yes ye mo wa fi mi ko ye ipo mi ga nya mo go we imi nya mo go mo ku gbe na mi agbayan ya ye ma kan we mi si gan lo gbon gbàgbọ́ mi. Kemi na ba ne bo like Ìdúpẹ́ àbí mo me Ìdúpẹ́ ni mo agba gbara mi abe yi ne fa mi o lo wo lo da agba de ki wo ko mi do bele wo le lo agba mi do lo wo yi ne fa mi mo agba kekan ni atayiri ede mi na je ye po epo mo lo ko mo ja papon na mi na ba do ya mi na kan mo mo ten do yan eji eye a pàtàkì etan nítorí mi o wa goti bó bá ya godo bó bá ya nu kan e sin gan fún bóyá aha gonu suwede popele eye na podo nta ti mo do to kla do mele kan bẹ́ẹ̀ no ma yan bẹ́ẹ̀ no ma yo e mo mo ja mi la àmọ́ ye yan kan do ti ye mo yan bo ire te lo de agbon yan ti bi ire te na lo e ma fa na ni ayo re ma ni ye sin gan kan yi mi yan kan do ti mo yan bo kono be ma kan bo kono mo na mo iye pon do loji ka mo na mo japan agbon yan lo wa mo e ponu ele mi ni bayi iye go wa sime n lo ye ni abayi dado oníkálukú do ide so sene ni mo re so na ide kan agbon yan ene yo ye bayi pàtàkì e wa pore nto ndese o mi do ode no le yo ma fa de mi na kajira ndo kajira nítorí ni wa he mi no yigbe ro àmọ́ ndo kajira ma gbe o mi mo yan fa mi no yi kajira ye na do ago mi na ago ri do ni kwa obi wa yan yo yi do ye fa na je bra na nje antite o mo so bí àgbà yan lo eyo ne mi na kan se o ye ni yan bo kono kwe mo kan kun fa be ki mi do ba inu e lo agban yan ya okay enjoy agba dido wo je to yo wa ta ko mi di kene lo de podepo na ni o nde ye ni kan de podepo na yo kan bí àgbà yan ya bí agban yan ya mi do suru we ye ni kan se e yo ba de podepo boda doti ye na do agoro gbedo obi wa yan no e yo ye do ene ma ye de bi na kan no ponde epo na kan se lo te ro so nje antito de te omo ne bi ke ma yan e wa kan se so ye na do agoro gbedo mi na bi epo mi na ti pa ti boda ye pon ba da mo je boda ti mo yan fa ni mo pade ni mo se wa
ma jam ni polo si mo se wa o de mi na do àgọ́ mi de na se àgọ́ gbon e yo ju no go lo na go lo but I don't need the family ka jera gba láti fún yín náà. ye to e pe ye wi na kun Ẹ káàsán. ẹ kú ẹ̀lẹ́ ẹ ṣeun. e se o nde wu tu so na yo ne nde so do to si me do kre gan do white on king do white on unde ni evun be ko ile ko le pe ngona don do be fe ni gole ndo solo ye ni gole gan jina yi Okay, ti ma yo. Be àgọ́ àbí. mina do àgọ́ Mina do ó kéré àgọ́. takunde gbà mi takunde mi gbado mo pátápátá mi bẹ̀ wá na mi bẹ̀ wá pátápátá na do àgọ́ mina do àgọ́ mi de na se àgọ́ gbà fi dese kware juro mi mi ni mi na ni 200 million e ma pe Níṣẹ́ 200 million o dẹ́ ló hóra o. Kó a da hóre yẹ. Níbi ọ̀hún mẹ́ta o. 200 million Ní o. Kí ló pa pa do ti pa àwọn wa mi àkúrò mi no mo de pe ndo son ilé ayọ̀ ọmọ tí o. na go wa je tan ji Ilé wúlé mi báyìí náà o yẹ fún ní 200 million jẹ́ tọ́ sí. Kí ló lọ hóre? Ẹ mọ jàjẹrà kan. bẹ́ẹ̀ ni do ma o sin ko Ìyá ìtàn mọ́tàn. do ma o sin ko Ah o yẹ. do ma o sin ko Ẹ máa yẹ fara lẹ́nu ẹ̀ pẹ̀lú mi ní do. e ma ho de o gbai ma ni wa afọ ni godo e ma ho yi pe tres ni na ko Níṣẹ́ àtẹ̀yìn. pe tres Níṣẹ́. e yo na ko Níṣẹ́. bí ẹ tan yin no yi mi na kan gbe lo si pe po onidoyan àfikún